Iṣẹ́ ni ògùn ìṣẹ́. Múra sí iṣẹ́ rẹ ọ̀rẹ́ mi. Iṣẹ́ ni a fi ń di ẹni gíga. Bí a kò bá rẹ́ni fẹ̀yìntì, bí ọ̀lẹ là á rí. Bí a kò bá rẹ́ni gbẹ́kẹ̀lé, à á tẹra mọ́ iṣẹ́ ẹni. Ìyá rẹ lè lówó lọ́wọ́, bàbá sì lè lẹ́ṣin lékan. Bí o bá gbójúlé wọn, o tẹ́tán ni mo sọ fún ọ. Ohun tí a kò bá jìyà fún kì í lè tọ́jọ́. Ohun tí a fara ṣiṣẹ́ fún ní pẹ́ lọ́wọ́ ẹni. Apálára ìgúnpá niyè kan. Bí ayé ń fẹ́ ọ lónìí, bí o bá lówó lọ́wọ́ ni wọ́n máa fẹ́ ọ lọ́la. Tàbí tí o bá wà ní ipò àtàtà, ayé á yé ọ sí tẹ̀ríntẹ̀rín. Jẹ́ kí o dẹni ń rágó, kí o rí bí ayé ti ń yínmú sí ọ. Ẹ̀kọ́ sì tún sọ ní dọ̀gá. Múra kí o kọ́ ọ dáradára. Bí o sì rí ọ̀pọ̀ ènìyàn tí wọ́n ń fi ẹ̀kọ́ ṣe ẹ̀rínrín, dákun má ṣe farawé wọn. Ìyà ń bọ̀ fọmọ tí kò gbọ́n, ẹkún ń bẹ fọmọ tí ó ń sá kiri. Má fòwúrọ̀ ṣeré ọ̀rẹ́ mi. Múra sí iṣẹ́, ọjọ́ ń lọ.